Dédé àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ sì káàbọ̀ sórí ẹ̀ka mọ́kàn. Orúkọ tèmi ni Ọ̀tẹ́gbẹ̀mí Bàrà. Kí ni nǹkan tí a tún máa gbé yẹ̀wò lónìí lórí mathematics made simple? Òun náà ni fraction, decimal àti percentage apá karùn-ún tí a ti ń bá bọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ní apá kẹrin ẹ̀kọ́ yìí, nǹkan tí a gbé yẹ̀wò náà ni percentage, ibi tí a ti ń ṣàlàyé fúnra nǹkan tí a mọ̀ sí percentage, tí a sì tún ti ń ṣàlàyé fúnra bá ṣe lè gbé percentage lọ sí decimal, bá ṣe tún lè gbé lọ sí fraction. A tó wá ṣàlàyé fún wa nǹkan tí a mọ̀ sí discount àti nǹkan tí a mọ̀ sí sales tax ní apá kẹrin ẹ̀kọ́. Ẹ lọ bá wo fídíò náà kó tún lè bá yé wa dáadáa. Kí náà wá nǹkan tí a tó wá máa gbé yẹ̀wò ní apá karùn-ún ẹ̀kọ́ yìí? Òun náà ni nǹkan tí a mọ̀ sí percentage náà ni a máa gbé yẹ̀wò. Àmọ́ ní apá karùn-ún ẹ̀kọ́ yìí, a kàn mú question kan láti inú WAEC tí a kàn tún máa gbé yẹ̀wò, tí a sì tún máa ṣàlàyé fún wa tí ó sì máa yé wa dáadáa. Àmọ́ ká tó wá bẹ̀rẹ̀, ẹ bá wa lọ sísàlẹ̀ fídíò yìí, kẹ́ lọ bá wa tẹ subscribe button, kẹ́ lè bá máa rí àwọn fídíò wa ní ìgbà tá a bá ti gbé sí orí afẹ́fẹ́ YouTube, tí ẹ sì máa rí ní ẹsẹ̀kẹsẹ̀, tí ó sì máa yé yín, tẹ́ sì máa ṣe àmúlò rẹ̀. Ẹ tó wá má gbàgbé láti like àwọn fídíò wa bí a bá ṣe ń gbé sórí afẹ́fẹ́ YouTube. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ. Kí náà wá ní question náà tí a wá máa gbé yẹ̀wò? Question náà ni a kọ sí òkè yìí. Wọ́n ní a trader bought 200 oranges at 50 naira each. He sold 40% of them at 80 naira each, and the remaining at 40 naira each. Calculate total cost price, total selling price, profit or loss percentage. Yàn pé tẹ́ bá ti rí question báyìí, ẹ kàn máa ṣàdédé bẹ́ẹ̀lù question. Nǹkan aláwọ̀kọ́ tó yẹ kí ẹ kọ́kọ́ ṣe ni pé kí ẹ kọ́kọ́ ṣàlàyé question fúnra yín, tá a mọ̀ sí interpretation. Ẹ interpret question fúnra yín. Kẹ́ wò pé bó wọ́n ṣe ní ká ṣe question yìí, kí ni nǹkan tí wọ́n ní ká ṣe ń bẹ̀. Tá a bá wá wò, wọ́n ní a trader bought 200 oranges at 50 naira each. Ó ra ọsàn 200. Ó wá ra ìkọ̀ọ̀kan ẹ̀ lọ́wọ́ ẹni tó ti rà. Ó rà ní 50 naira ló rà. A jẹ́ pé 50 naira lọ́nà 200, òun ló máa fún wa ní iye owó tí ó ra gbogbo orange yẹn, tó ra gbogbo ọsàn náà, òun ló máa fún wa. Bí a ṣe máa ń kọ́kọ́ ṣe léyìn ọ̀nà. A tẹ̀ tí kọ́kọ́ gba aláwọ̀kọ́ gan tó jẹ́ total cost price báyẹn. Kí wá ní ẹlẹ́ẹ̀kejì? Wọ́n ní he sold 40% of them at 80 naira each. A jẹ́ pé 40% tí ṣàǹgbé á ti ní percentage wípé 100 ni. A jẹ́ pé 40% yẹn ló tà ní kí ni? 40% orange, 200 oranges ló tà ní 80 naira each. Ló tẹ ẹyọ kọ̀ọ̀kan ní 80 naira. A jẹ́ pé 40% tó tà ní 80 naira yẹn, a kàn tún wá 40% ti 200 yìí láti fi mọ iye tí ó tà ní 80 naira. Àwọn ní and the remaining at 40 naira each. Ṣàǹgbé wọ́n ní remaining, kí ló remain ní ibi 100%? 60 ni. Tá a bá ní 40% nínú 100, ó ṣẹ́kù 60%. A jẹ́ pé 60% tó jẹ́ remaining, ó tà ní 40 naira. A ti ṣàlàyé ẹ̀ fún wa nù. A wá máa ṣe solution question yẹn tí yóò sì tún máa yé wa dáadáa nísìn. Solution náà láti kọ síta yẹn. Question tá a kà, tá a ṣàlàyé fún ara náà nìyí lókè. Tá a bá wo nǹkan aláwọ̀kọ́ tí wọ́n ní ká ṣe, wọ́n ní total cost. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fún ara wa, a ní 200 multiplied by 50, 200 oranges at 50 naira ló rà. Ó fún wa ní 10,000. Àti ọkọ̀ gba eléyìí báyẹn, ìyẹn ò rújú. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ká ṣe total selling price. Ibẹ̀ yẹn tún ní iṣẹ́ díẹ̀ wà tí a ṣe. Kí náà wá ní iṣẹ́ aláwọ̀kọ́ tí àkọ́kọ́ ṣe ń bẹ̀? Wọ́n ní total selling price tí a máa ṣe. Tẹ́ bá wò, wọ́n ní total selling price, òun ni wọ́n fi represent SP. Nǹkan aláwọ̀kọ́ tá a kọ́kọ́ ṣe, kí wọ́n sọ fún wọn ní he sold 40% of them at 80 naira each. Òun ni a ti kọ yìí. 40% was sold at 80 naira each. A yẹ pé 40% tí 200 ni a máa kọ́kọ́ wá. Ó máa wá fún wa ní 40/100 times 200. Ó dẹ̀ máa fún wa ní 80 oranges. Wọ́n sọ fún wa bá a ṣe ṣe yìí, ó tún sọ fún wa pé nínú orange 200 do 80 ń bẹ̀, òun ló tà ní èlò, ló tà ní 80 naira ẹyọ kọ̀ọ̀kan. Bó wá láti wá gẹ̀ẹ́tì iye tí ó wá ta 80 yẹn, ṣàǹgbé a máa ní selling price bí 80 yẹn, 80 oranges times 80 naira tí ó tẹ ẹyọ kọ̀ọ̀kan. Ó máa wá jẹ́ 6,400 naira. Òun ni a ti gẹ̀ẹ́tì yẹn tí ò rújú rárá. Ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì tí a tún wá ṣe, ṣàǹgbé 60% ni ó ṣẹ́kù. Wọ́n ní the remaining at 40 naira each. Remaining, a ti mọ̀ pé 60% lórí mi.
a máa wá tún wá 60% sí $200 oranges òun lélẹ̀ ó máa wá jẹ́ 60/100 multiply by 200 ó wá fún wa ní 120 oranges ẹ ti rí 60% was sold at 40 naira each ṣé ẹ mọ̀ pé 60 yẹn ni wọ́n tà ní 60% yẹn wọ́n tà ní 40 naira each ó nìyẹn ẹ ti rí 60 naira 60%/100 times 200 ó fún wa ní 120 oranges a jẹ́ pé 120 oranges yìí o òun ló tà ní 40 naira ní ẹyọ kọ̀ọ̀kan òun lélẹ̀ bó wàá láṣẹ wá gẹ̀ẹ́tì iye yóò wá jẹ́ 120 multiply by 40 àti gẹ̀ẹ́tì gbogbo iye tí ó ta 200 oranges nìyẹn total selling price wa iye tó tà ó máa wá jẹ́ answer aláwọ̀kọ́ ta get tó ta 80 ní èlò 80 oranges ní 80 naira ó jẹ́ 6,400 naira òun lélẹ̀ òun la kọ yìí ó ta 120 oranges at the rate of 40 naira each pé ó ta ẹyọ kọ̀ọ̀kan ní 40 naira òun ni èlé ló jẹ́ 4,800 naira a kàn rò papọ̀ ni ló bá fún wa ní 11,200 naira àti gẹ̀ẹ́tì iye tó ta gbogbo ẹ̀ nìyẹn ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n ní ká ṣe profit or loss bọ̀ báwa náà ṣe ń wò a rí i pé iye tó ta gbogbo orange ẹ̀ lélẹ̀ 11,200 naira iye tó sì rà lélẹ̀ 10,000 naira báwa náà ṣe ń wò a ti rí i pé kò make loss profit náà nìkan tí ó make a kàn ní profit percentage òní wọ́n ní ká wá profit or loss percentage òní wọ́n ní ká wá a kàn ní profit percentage òun náà ní a wà wá báyìí gẹ́gẹ́ bá a ṣe mọ̀ tá a bá fẹ́ calculate profit èlò ló tà báwa náà ṣe máa ń ṣe ẹja gbé bá a ṣe máa ń tajà wa èlò ló tà arajà ní 10 naira ata ní 15 naira ṣé à ń gbé ayọ̀ 15 naira kúrò nínú 10 naira láti get profit wa bẹ́ẹ̀ náà lélẹ́yìí ó tà ní 11,200 naira ó ní selling price cost price ó jẹ́ èlò ní cost price 10,000 iye tó rà òun ni a kọ yìí 10,000 ẹ rí i pé bá a ṣe ń tajà náà ni ẹ kàn já gbé mathematics ẹ má jà gbé wúwo kò lè tó bá ẹ ti rí ó jẹ́ 11,200 minus 10,000 ó fún wa ní 1,200 àti gẹ̀ẹ́tì iye èrè tó jẹ lórí ẹ̀ ní iye owó yẹn àmọ́ nǹkan tí wọ́n ní ká wá ni wọ́n ní ká wá percentage wọ́n ní ká wá a máa wá convert èlé 1,200 naira yìí a máa gbé lọ sí percentage wo ni wọ́n wá ní ká gbé lọ percentage ní ká gbé lọ òun náà lélẹ̀ percentage iye tí ó ra ọjà yẹn òun láti ṣe kìí ṣe iye tí a tà ká má dàpọ̀ ṣàǹpé ó máa wá jẹ́ 1,200 naira over 100,000 over 10,000 ẹ ti rí multiply by 100 tá a bá wá ṣe yóò mọ̀ fún wa ní 12% bí a ṣe máa ń ṣe lẹ́yìn nìyẹn ẹ rí i pé kìí ṣe lè lálù 10,000 yìí lálù bá a ṣe máa ń ṣe tí kò lè rárá nìyẹn ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ ẹ wá má gbàgbé láti lọ wo fídíò wa lórí percentage tí a ti ṣe sẹ́yìn àti use value index náà kó tó lè bàa mọ yé wa dáadáa fídíò wa tí yóò tún máa tẹ̀lé lé òun náà ní approximation and significant figures tí a sì máa ṣe gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ ẹ má gbàgbé láti lọ subscribe sórí ẹ̀ka YouTube wa kí ẹ lè bàa máa rí àwọn fídíò wa níbi wa tá a bá ti gbé jáde ẹ sì má gbàgbé láti máa like àwọn fídíò wa ẹ ṣé gan ni.